là wà bí ìwọ là wà bí ìwọ là á mọ̀ ní gbogbo ọjọ́ ṣàtìlẹ́yìn gbogbo wa adúpẹ́ lọ́wọ́ rẹ̀ lẹ́nu máa yọ ọba tó dá gbogbo wa ọba tó náà mọ̀ ọba tó fún mi ní màmá adúpẹ́ lọ́wọ́ rẹ̀ àwa ti wà lórí ètò ìgbẹ́ kí ló ń ṣẹlẹ̀ níbi tẹ̀ ó ń ṣẹ̀ṣẹ̀ káàkiri àgbáyé lórí ètò ìgbìyà ìpínlẹ̀ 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 ọ̀sán ìpínlẹ̀ kwara ìpínlẹ̀ ìpínlẹ̀ àbúrá ìpínlẹ̀ ẹ̀dẹ́sà ìpínlẹ̀ ìpínlẹ̀ àbúrá àjà máa fún un ní ọ̀rọ̀ The number one for carrying everything that happened is that somebody shy, they are born, they are due birthday today. Yes. Is the thing of carry bright and they want to also come in. Let's all sing for our born birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Àjẹkọ́ tá a sọ pé ìgbè fún náà ń pè pàdé ìgbè fún náà ń pè ọkọ̀ ìpàdé ọkọ̀ wà ní àtìmọ́ wa. Wọ́n sọ pé pẹ̀lú ló dà sílẹ̀ ní ìdàkadà. Àmín. Oníkálí wọn mọ̀ bẹ̀rù. Àmín. Nínú máa yìí àti gbogbo wa. Happy birthday, sir. Àti Mọ́lá Ọlásùnkọ̀ mi ọmọ ọba. Owó ṣe bí ìṣe kò kárí àgbà ládébé wa bí wọ́n náà. Àjẹkọ́ tá a bá ti kí ọ̀nà àti ayé ìṣàlọ̀. Location, you go to the next location. It's about Let me just comment with this new one, brand new happening. Ìjọba mọ̀ wípé nígbà wọn ni wọ́n yọ owó orí epo yóò sọ́sídìí rẹ̀ wọ́n bá gbé owó epo lọ́ba wọn gbé mo fi ní àwa gan àti àwa lọ́dọ̀ ìjọba mọ̀ owó tí wọ́n ní lórí owó epo gangan ní sọ́sídìí ó ẹgbẹ́ bíi tírílíọ̀nù ìjọba ọ̀fà ní mílíọ̀nù tírílíọ̀nù alẹ́ tuntun tá a wá jù jákì ẹ̀ mo fẹ́ ló ṣe lédè kò kárí àrà rẹ̀ náà ọkọ̀ la fọ́ ẹ̀yẹ̀ rán. ọlá jọ mọ̀ pé ọmọ ìpínlẹ̀ ìpínlẹ̀ Ondo nípínlẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ kọ́ bá sọ bẹ́ẹ̀ ìpínlẹ̀ Ondo nípínlẹ̀ ààrẹ lè mú yọ ààrẹ lè mú yọ kọ́ fẹ́ kílè mú ààrẹ wọ́n sọ ààrẹ yọ wọ́n wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbo lọ́sùn? Ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbo lọ́sùn? Agbègbè orí pẹ́lẹ̀. Orí pẹ́lẹ̀ àdìrẹ́. Orí bá ti pẹ́lẹ̀ àdìrẹ́. Orí bá tọ̀ pẹ́lẹ̀ wá. Orí pẹ́lẹ̀ gàgàrà. Bẹ́ẹ̀ ni bàbá ọ̀sán wá ní ìgbé wá ìpínlẹ̀ Ọ̀ṣun wá lálẹ́. Àwọn alálàárẹ̀ fún alálẹ̀ wá. Àwọn alálàárẹ̀ fún alálẹ̀ wá. Àdìpẹ́ ẹ̀kọ́ ilé ọ̀sán lábẹ́. Congratulations, on your swearing day. On your swearing day. No, on your inauguration day. Inauguration day. Congratulations, Mr. President. Now, bàbá wa ní sọ́sọ́ di owó táwọn ìlérí ọ̀.